salami. Aladun ni modun e lodun. Lekan mo salami. Ekuku ni mo ti e lalare. Oyin ni mama ti won ninu kokoki. O sodun odun ni. O se temi towo tomo. Igbale re leni. Awole re leni. Lekan mo salami. Alazolu dari ile se Lstv. Kosio ya kin mo fe tan le oni ya lekan mo salami ima to to lo gbe wode po yen gangan lekan mo salami na bi ba wo si po yen o se be to sojo odo bi odo ni o se temi to wo to mo lekan mo salami ohun lo sojo bi asiko ti ri o yato si rere lasiko ti re ni le se LSTP omo pe o so ya kin ni mo in lo ma laafin oyo le lekan mo salami o ma laafin origi magada Atiba, lolo dio yole le koma salami adie mi ade lakun lo lafin baba won popo olowu mo ni bere le koma salami ona yo mo ni gbongbo agbalaga yajaya baba bikunle agbala baba yin o joko baba laku baba lomi lo le koma salami ika toreku bi agun wadon won gogo ka to ro babi yin o di kanin o di kese baba redi gbolo majiba le kan salami se rere fo le do se rere fonile alasa ile oludari le lstv o se rere fo le do se rere fonile majam aburukan ko sini kan o eyin birthday do be se o debi to fe de mo ba tenu be pe kan tenu ba se o debi jo be de le kan mo salami aye oni jale kan pe wo ni aye oni fanu pe tan po ni du ani gohun oduto mi we mi ajankila le kan mo salami leyin birthday o ni fowo na simare le kan tan oyo mesi ji oyo mesi e todu la mi di fun wa o kare pe lori ki ba siyan bola yomi yomi ladi gbolu yomi yomi le kan mo salami abowo gbogboro ti yome lofin yomi yomi siyan bola onuku owu ladrigbolu oromo atiba okuta meji baba ekuro le kan mo salami taso tan ni leye lstv le kan mo salami taso tan ima do to lo gbe wode po yen gangan e pa mo omo pe o so ya keyin lo ma lu ko so ni won egbe ye le kan mo salami o ma lu so gbagbe baba ina je niran baba re kabiyesi mo lolodi oba le kan mo salami odun do oba kon so lu dero mo sumo ba ni won egbendilogun lori pe aro ba fin ilo ba pa obo paran baba re ri e bo bo mo gbe ilani le kan mo salami mo pe o ni pe iyanu mo ti ro dede olode le kade owo de o di owo di e wo ro mi so awon ye ye se ba wo ya le kan mo salami awo ri oniya ojo bi lo se mo ba dupe mo ti bo yan olodun ni modun odun o sodun odun ni odun je temi towo to mo le eku odun emi wa o se pupo eku odun eku odun emi re o se pupo eku odun.